but ni nkan bi o ti to bi 7 years to ti wa lodo e omo mi kan fe se wedding so bo se wa niyan mo kan no ti si pe o kan se bi gba ti boye yan boya mi mo ti mo le pe nkan yen o sa subu so mo wa pe dade e pe kan wo kini nkan to nsele bayi so dade sa lo ba kan na awon agbalagba pe kan wa wo nkan to se omo tawon fun mutiu so lati gba yen sa ba se wo niyan so o sa fi sile ko kita fun a lo gba ti kini yen pogbon to nse to ti kini yen ba ti gbe bayi o le la mole ko ma jori mole so bi ti o dan se to mi ko lodo rara so igba ti kini yen wa po da iye kan ti wa la igba ti awon aladugbo won ri pe ko toju e ti mutiu o toju e be ni won wa pe wa lo si abekuta ni aro so a se awon test kan ni ki se pe boya oyi lori na oyi lori ogun orun niyan pe ko yi lori so to ba ti wa n lo kan ma mu omo e kekere kan iyen ko le ju bi 7 years nigba iyen lo ma tele so ton ba si wa lo ti kini en ba ti se iyen ma pe pe ah kini en tun ti se mommy won ma ni kan ba won de so ton ma fi gbe de hospital ati mi ton ba ti sori mole to ba ya to di la pale se ari gba to tun de to kini yen pe o le kan dide to ba dide a ma po yi o le rin bota lai lo niko to ma wa ni o okay is all right o ti ye mi dada o ti ye mi dada ati to en odun melo bayi pe abi 36 omo won omo to ti bi o ti bi omo mejo marun lo ti ku meta lo ku so nkan to je ka de bi bayi gangan ni wi pe first born o ti mu yen lo si madrasa kan onu lo ni suru se suru sa se suru pe iyen ti lo si school so but awon meji to ku to je pe ti kini e ba ti se awon yen no ma cover e o kan tun ko awon yen jade ni ko je to dipo ko awon yen jade o ni eyi to je bi iyen lo pe 14 years o ni o jale o lo ji nkan bo se mu ada bo se ge omo nika kekere yen ni o ge ku nbe pelu anu olohun so o wa ni ki ye o wa command ye pe ki ye mu blade ko fi to owo re but ni igba enu ojo me temi kan ti e ri photo because babe won gbe kini yen si ori phone se ri bi eke omo yen bayi olohun lo mo to fi bu eke yen kini yen ji wonu gan ah o wa ko omo yen o ko omo mejeji yen o ko jade o lo nkan lo si mo ibi ti tun ti bi mi ni pe en to pe si nkan ba se omo yi awon omo e ni won da sobo o kuku wa so si ogoloto ohun wa ku onu ile inu ile ti won ko to je pe baba e gan pelu en ti won ba fi ori ru ponpon ile yen o wa lo gba ile sita se ri ile to gba sita yen fitina lo fe se isita ko je pe because o ti wa so fun gbagbo pe omo yi o ni ki baba e wa mu were ti won fun omo so pe to ba se pe were ni so o bi pe iwo to pe njo to fe wa o n so fun omo yen pe ko bo ijabu ko rin lo ko rin bo nitori lodo titi eyan ti o ba ni aarin ese eyan ki fe ni ko je gbin o ki fe lodo but ni emi o wa n so fun mi pe ki baba e wa mu were ti won fun e lenu e in fact ta ba de ibi ti won gbe o kan fi sile ko ni si owo nje dadi e lo ma send owo fun ko si ki to ba pe kan ni boyo omo ilu wo ni motiu gbogoni omo gbagan motiu beni bawo ni dadi aunty se pade motiu tan fi fomo fun ah eh nipase esin tebligi ti ye an se ni so won wa ni baba re npe because oko ti temi je won ni afa ni o je si awon ko hun like because eni yi ko se odo mi gan lo gbe from time odo odo yo ko mi ya baba e because mama e ti gbe kale lati kekere patapata so gba to di pe o dagba oun lo wa si odo ti mboto odo mi lo gba lo si ibi ti ile oko to lo so but gba ti gugu wahala yen wa po kini e ti omo e nigba to lo ile oko all at 17 years ni only motiu wu ni abi baba ah olori motiu to mu wa poko to so fe ni ni abi baba baba oko
ni won so pe awon nife omo yi ti won ri to lawon fe fe o ni baba na ba ni oya wo mo eh ma fe ni won de se iya o kon se pe boya o kan lo ju ka le le sibe ni ma seun what an unfortunate life o ti ko omo yen o ti ko even dogon ebi to lo ko nkan omo lo po awon omo lo ko suku gan boyo se fe lo so igbesi aye omo yen di igbesi aye ti oni ni sumo kokko tele nko tele nko awon marun to ku mu omo mejo to mo ibi ki sa mo sababi ku won ni awon koda se ri eh ni e to bi lasi ko to bi pe o bi e to bi lasi yen iyen o da pe oyun kan o ni oyun kan 5 months ni oyun yen fun ni problem won de lo so sweet won wa ni pe kon mu injo na lo won ni kon mu 300 naira wa kon fi take care oyun yen bo ko down titi kon fo inu e titi to fi di pe oyun yen baje to fi bere si ni bleed so from there lo fi mu lo si ilu won ni gbogbon ilu won to wa mu lo yen so bo se tun lo wa to bo se tun lo yun ni yen oyun yen to wa ni ko se clinic so igba to di 9 months to fe bimo omo ti ku on wa gbe lo si hospital on ni doctor ni ki won se operation ko pe oko so but ngba ti won turn up won ni nurse kan wa dan pe e ka assist ye ni e se fa omo niyan jade itan yen kan ye ni odide odun meji ni won fi ba to ese yen ni itan be ni no fi to ese yen ni dade fi mu lo si odo awon ijo ton ma to ese odide odun meji no fi mu lo sibe mo wa se pe boya gba nkan yen mo mo fe le so pe boya inira bi nkan lo lohun lohun saba bi boya nkan mi de ni won mi ti e mo bi ko bo se wa yi ta ba ni ko bere si ni salaye oro ni isin ngba to ba so oro en daye kan wa ta wa nbi na ti mo pe nkan kan wa wo off eh mo understand let's try e je ka ku ma yen because there is more to it awa kaluku no mo mu ti e nbe awa na lati se ta se lori e na abi ben baba wa gan ton je baba awon na lati se ton se lori ben so sugba kan le pe lori yen ko je pe yen ladu le lori alafia omo yi o je wa logun ki loruko ma yen mutiu raji ah nbo nile won ni gbangan so ranti agbole won emi won la nkan to la la fe emi ti wa ni condition mi de mo pe mo ti wa ni condition rara ile keji ti mo ti wa lo serun lawon eniyan wa ni pe ah abdullahi e ti wa ni condition mo le mi o ni wa condition kan pe mo n se kini lowo o ngba to pa la ko bi ni mi mo ngba to wa di jo keji jo yen ba se ma dide nle bayi lantie to je omo ye ni o omo baba ni e ba nsunkun bo pe mutiu mariam o gbodo ni oyun o be se wa nsun ekun yen ekun ta sun yen bi o se nse mo ni wo ta ba gbe ta aye se mi nkan ti o ye ko sele o sele ara mi ti wa pe kini bo se de kan na ti mo gbagbe bayi ti mo salu ala na fila ta nse bi mo se na fila yen iyen lọlọrun fila mi nigba yen lododo igba to wa di lejo keji yen to mo bayi omo won yen lo se ko bo se de ko bayi boya awon nkan to ma nra ni ta ma fun yan mu emi omo o ni ki mu mo le mi o mu o ipo lohun ba la lo le gbadura mi o ni on ni to loyin osun meta ba mu o ma wale mo le mi o fe le ibi ti mo ti ni mi o fe bayi bo se di e kan na niyan bi anti e se mu mi bayi tan ki mi lorun bayi ni aburo na lo nro si mi ni enu emi de ri latara pe tan so fe mi lati le pe teyan ba wa ni opo eyan ki to ejo en pe lomi bi ko mo so ile ko mo so to ko mo ni asejo e pon kankan emi o raye gbo yen mo de dake ngba ti mo tun wa dake oyun eleketa ti o pe ni first born mi lekan yen omo yen igba ti ma bi yen na olorun ba la na lo tun se fun mi nigba yen na topo olorun ba ni opa mi lori oyun omo yen in ti mo tun wa bi le ngba ta kode site wa bi mo se bi omo yen bayi bi omo yen ti mo bi omo yen tan oyun kan ti mo wa ni ile omo yen
bo se de kan na omo yen ti mo bi yen nigba ta fi kode mo we nigba ta kode be ibi ta kode koni window koni lekun koni kankan de bi pe odidi bi osu mejo ti ma fi bi omo adebe ninu osu keji inu osu kejo mo bi omo yen de bi pe ani lekun rara awon aradugbo lo wa so fun mi pe se bi mo lebi mo ni te so ni pe ko da ke yan ma tojo ka ni pe nta ba se le re nta je gbogbo won wa wo mi baba kan wa wa lodo wa won wa ni ki ma sun sodo yawo awon ni pe tori condition mi ti mo wa to ba lo affect mi nkan ti o ye ko sele yo sele won la won aradugbo na lo wo nbe mi wa soro de bi pe awon kini boda gboro ti oni mo wole yen aye yen ejo pelu ija lo awon bi mi ba gboju window wole bayi agbeyin wole to ba ti wa wole awon iya to wa legbe wa tan kole segbe wa mani ki njo tori olodun ki ma sun sile ki ma bo igba yen bayi to ba lo le je pe osu meji lo ma lo nita nibo na lo le eko to tin sise okay eko yen to tin sise to lo be bayi mi so anything bi mo se wa dake mo wa npon mi site ti ma npon yen tawon yen ma npon mama kan lo so fun mi pe tin ba le ma npon kemi ma ru sori o tin ba nfa awon iya ta jo nfa yen ki awon iya yen ma ru mo de loke mo ti gbo bi mo se so fun gba pa fe re ru omo to ngba ti o dede mi lohun emi de ma nso mo lowo ta ni mo laye laba aye na la fi si emi o le ti tori aye mbali ki amoje te ba se temi olodun ba mi ala ma se fun mi bo se de kan na niyan awon mama yen wa nwo mi pe ki njo tori olodun ki ma soro ki ma be lohun bi mo se nbe lohun gbogbo bejo se wa nwole yen ti baba yen na so fun mi ijo ti mo wa bi mo yen baba iya re wa seko won gbe baba e wa atanti e kan na ba anti eyan na se de bayi nibi ti mo ti so fun won mo ni ewo se yan pa awon eyan yin tin de awon eyan de le de rogi la tele e je ka te kepeti le lori de bi pe ti won ba to si a ma le nunu bi mo se so be fun ba anti won se nte bayi na ba sun seyin na sun seyin emi o so won kan mo fo mo loyan lowo ni bo se de kan na niyan na won ba pariwo fun iya won pe e jo e fa won ni to se owo yin igba tan ma tan na si na ri pe ejo bo se kajo lele okan ti fowo le omo won de sun si gberi ibe bi ya won se sare gbe omo sita nu be se gbe omo sita ti omo oruko aunty e loruko aunty Maryam ati Maryam in ta tun wa se ni bi n to tun sele yi kini to n se mi kini to n se mi n to sele nbe ilu won oyun ni mo ni nbi topo oyun ti mo ni le omo ti mo ni mo bi mo fi pon mi site yen oyun mi ti mo tun ni bi won se ni ki mu 300 wa olohun o le fun mi eni to wa wa ladugbo wa lara won ta jo nse mama woman yen lo wa se bayi ki n gba 1000 madam 1000 to fun mi bayi bi mo se se bayi e je mo pe bi mo ti se bayi na ba na ma operate mi ni bi mama yen se ni to ba di ose to n be wa o mo ni a olohun gbadura mi olohun gbadura ti mo bi mo se so fun woman yen bayi o ni am dibo ejo tori olohun atana bi mo fi be nja lo se na fila ta nse nibi temi ati e ti be lohun bo se di lejo keji mo bayi ti mo bi mo yen ngba to wa di pe in to mu mi lo lu won leyin omo yen ejo ejo eri po tin po mm mm tin po mo ti wa bi ben ah gbo la fi juwe re leko ti o mo po nla npe ah bo la ti fe juwe re ti won mo po nla npe bo la won awon gbagan nilu won se mo po nla nso ki loruko nbo la gbole won ni gbongon mo ti o omo gbagan to omo badan la wa bi ben to fayawo ni badan ai mo to ba n gbo wa e na ni iyawo re o ben technique ni o abi ben e da kun gbogbo eyin te je eyan mutiu te da mutiu mo gbogbo gbianju la se koro yi mo dori afefe bayi mutiu oyoju a si le mo fi aburo wa le bayi ka mo wo omo gbogbo yin o ni didakuda amen temi no ni didakuda amen a le fi le bayi an lati toju e responsibility re ni baba re o fun e bayi na o da pe n gba won fun e nkan ko se na iwo okunrin wo ni o re yawo re to wa pa yawo re ti ke so okunrin o lukun olohun o re yen ni ko toju yawo re
ki se number febe number tulasi ni waju olohun nigba ti yawo re o ti oda ase re koja ti yawo re o sagbere ti yawo re to boju folohun bayi kama die le a ni apapa nkoko lo bi te tin wo kini o wa file nu le o si jade pe lawon mo nbo ni beru olohun wa nbe in gba be mo ti yo ti si wa lojo Friday otun la gbogbo to ba mo e dakun o dun mi pe iri pe daada o le ye daada eni ti o to fe omo Rashid Olayinka o da be beni ni po mo ti to fi omo Rashid Olayinka beni ni pa group lo ni pa mu beni mo ti to fi omo Rashid Olayinka ni pa group lo ni pa mu omo Nigeria fe re olotunla on Friday.